Fungo mare. Tuwa kusinu takute. Awara dele wane pakute. Batama kwa yoko panani. Awan kwara wane takute. Nipa kwenye ba teke nire yota. Bon kan. Bobo. Mege jiloda. Babo loko. On city fi gbogbo nto ba se loko lawon ekute yi ma nje eranko yi ma nje wa si wa Muhammad takute o de folon so kede kirun to mo ko lon be pe olongun mu e te wa nje nkan ko tori o nse wahala ni o wa takute sibe se won wa de bote lotan to doru egbin bime bi npa awon omo e o wa lo si bi oko ko le hu e potato abi kini ti o ja be pa tri asiko tan ko ti ra won ni gbogbo nkan ruju ngba yen ka lo ku kan pe nkan loruko to wu ni o me sa so lo sa sa no wa so egbe wa ri anabi tin koja lo lo wa pe pe ah wa yo mi o nbimo ebi npo mo ohun won ti o je lo ntese bo takute le de kwara pakute e de mi ko e ba anabi wa ni yo soro die tori bomba tuole o se bo se folo ko niyan to mba si fiole to mba lo boloko bare yo pa o ndese niyan on to lese ni wipe iwo yo se ko me kin fe se temi sibe sallallahu alaihi wasallam o wa yo se ku anabi wa fe se tare sibe sallallahu alaihi wasallam oloko yi si ni tele tele ke feri bimbini ti o fe ta anabi rara ena ko lo tele wa de ni he pe mo wi na iwo anabi wa rerin sallallahu alaihi wasallam ko de si ale ka wa ni pe ki eran ko pada wa sugbon ni biti o le to wakati merin si gbaun ko to de bi oloko ti pada de ti n ba nabi soro be ni egbe pada de pelu omo e allahu akbar lo wa ni ki ka nabi oyo ese ku nbe ko ngo fese ehun si ka nabi wa si pe ehun loju e Allah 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 Akbar. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Se mo pe lai ni ani ani eyin fun ara yin emi yin tin se bakan nipa pe iyen pe ruwa si wa guta tele ni sallallahu alaihi wasallam. Oropo tori tan ni ohun se pa ba awon akan koja ni gbangba eni itan lo na fun ra re e wo do siwaju ta tele e wo to fara re di fun era ko la ise de eniyan kadi ko kan yi ke wa wu aburu tin ti owo yin bo sodo awon ede eniyan Amen. Bi kaluku na ba ti wan se die na ni imale Olorun fi ma joko lare. Bi male Olorun ba se joko lare, o na ni gbogbo awon eda, awon eyan le mo mo,
àwọn ẹ̀dá ọlọ́run ọba kan bẹ tí ó máa mọ̀ ọ́ eléyìí rẹ́jọ́ kan náà ní í ṣe àwọn tí ń ṣe rí ibú jọ́ kan náà ni wọ́n ń ṣe ẹni tí ó dolówó jọ́ kan náà ni ẹni tí ó dé ń gbèsè jọ́ kan náà ni torí ẹ kò sí ìdí kan fún ọmọnìyàn láti máa gbélé ayé kò séwu ọlọ́run làá dì mọ́ bó bá nira díẹ̀ fún ọlọ́run kò dì mọ́ tó bá sì dáa gan-an ọlọ́run kò dì mọ́ àwọn ayé ìṣe bí nǹkan bá dáa ó wàá dì mẹ́ẹ̀dẹ́ ènìyàn alábàṣe rèé ó wàá pọ̀ àjọṣepọ̀ pẹ̀lú ẹni tó fún ní kó wàá kéré bẹ́ẹ̀ ni kó tó ní nǹkan yóò pọ̀ ọlọ́run lọ́sàn-án yóò pe lóru yóò jí yóò sunkún yóò ṣe dáadáa yóò ṣe sàárà kódà yóò tún máa ní májẹ̀mú ṣùgbọ́n bí nǹkan bá ti dé yóò wá yọra rẹ̀ kó láàrin àwọn tálákà yóò ti wá rí àwọn nǹkan tó yẹ kó wọn máa bá rìn oríire wo ló dáa tó kéèyàn ọmọ ọbẹ láàrin tálákà torí bíbẹ láàrin tálákà olówó ó ní fàyàbalẹ̀ tálákà ó sì ní jẹ́ kí owó pẹ́ lọ́wọ́ olówó pẹ́ bí ìwọ̀n àbátá wọn bá ń ṣe fún wọn yóò jọ wọn lójú wọn máa ṣàdúrà fún ẹ bó o bá fún olówó ní 1,000,000 tanki ni ó wí tó o bá fún tálákà ní 100,000 yóò wọlé àdúrà fún ọ. Allahu akbar hamidallahu sa'ayakum Allahu akbar tẹ́ ẹ bá wo tá a sọ yìí ẹ rí pé ó súnmọ́ tí ń ṣẹlẹ̀ tí ò bá jẹ́ pé ní ń ṣẹlẹ̀ ní ẹ rí pé súnmọ́ èèyàn mélòó ló jẹ́ olówó tí àwọn tálákà rí kódà àwọn tí wọ́n ti wà ń bòmí kí mọ́ ìdárúkọ ọbẹ̀ kan ńgbẹ́ tó bá ti lè wà nípò báyìí ó ti ní àwọn ọ̀rẹ́ tuntun tí àwọn tànà ò lè rí lójú ẹ̀rọ mọ́ yóò mọ̀ rò pé wọ́n kó bùkátà bá àwọn olùkó bùkátà bẹ́ẹ̀ gbogbo ayé ò ní gba ti ń bẹ lọ́wọ́ èèyàn tán nítorí ọba lágbára lọ́wọ́ ṣe ohun tó burú jù ni kò wọ́n mọ̀ ṣe ẹ̀kọ́ fẹ́ ṣe kó mọ adékò fún ṣe ó lè fún ní 500,000 èkó mọ ní ṣe o tí tálákà bá dẹ̀ fẹ́ ṣe kó mọ tó bá fún ní 20,000 ìjòkó aláàfáà bí ẹkọ́ bá ń sàdúrà fún lágbájá òun ló jẹ́ kí kò mọ yìí ó ṣeé ṣe ọ ní gbalada tó lówó tálákà làá ṣe nǹkan fún ẹni tó fẹ́ fún ti ní ẹni tí ò ní làá fún bó lẹ́yìn ṣe ń wójú rẹ ẹni tí ò lè lékiri kan bí bọ́lọ́run bá ní ti ń bẹ lọ́wọ́ yín ò fẹ́ gbà á ẹni tó fún níbi nǹkan bá dé èrò wọn ni wípé olóòmọ tó fi sọ o ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ olóòmọ tó kọ́ lu ń wo ẹni tí ọlọ́run ní kí wọ́n wá sọ àná ẹ̀dọ̀ ní olẹ́ni tá ó sùn pẹ̀lú ìbànújẹ́ lánàá pẹ̀lú ẹkún pẹ̀lú gbèsè bóyá pẹ̀lú àárẹ̀ ó wá jí láàárọ̀ yìí ó wá bára níbi tó dáa kí ló dé pé sáàjì ká mọ dúpẹ́ fọlọ́run sàtún ríra wa alhamdulilah ani àwọn eléyìí wọn ni wọn sọ pé it's a long story. Allahu akbar ẹni tó ní rẹ dáná ó lẹ́tí gbogbo nǹkan ti dáa fún tó wá di pé àwọn èèyàn ń tiẹ̀ wọ́n rí wọn ò mọ̀ pé òun náà ni mọ́ torí ẹ̀wọ̀n fi ní ká máa kí gbogbo orú súrà yìí kọ́ mọ wò ó àfọlà mọ́mọ́ yìí bẹ́ẹ̀ lọ́hùn sallallahu alayhi wa sallam gbogbo yìí ẹnì kọ̀ọ̀kan yín ọlọ́mọ sọ yín dẹni àná amiin gbogbo wa ọlọ́mọ sọ wa dẹni àná amiin ẹlòmíì dẹni jẹta ẹlòmíì dẹni jẹrin ṣé tó bá tẹ̀ tó jẹ́ ni àná ta bá wẹ̀ yín á rí ẹlòmíì dẹni ẹkú láéláé kó àtijọ́ pé kí ló wá rí báyìí ẹni bí wọ́n ti bì náà nù. Àmàláìkà yẹn ní wọ́n ní mo dẹ́ pirati amúra ẹ̀dá kun
gbogbo eyin ti kan be lowo yin lasiko yi pa jure gbogbo te ngbo wa si yi gbogbo bi ti talaka to ba so mo yin koda bi talaka ba wa ba yin e ma ni e ma bere esi tin sin Allah ti ba nbe nu nira to no ma fin lagbara fun bo ba le ni ti sese le lo fe fun ima ri be ngba mi omi ri be ngba mi ẹni tí ya ń bá ń jẹ bọ́ ọba tìrì ọmọ pé ya ń jẹ àti pé kí ló fẹ́ di ẹ lọ́wọ́ ṣébí torí ọlọ́run ló wí torí ọlọ́run ló wí ọ̀ọ́ní ráyètì láti béèrè kéré kan lọ́wọ́ ẹ pẹ́sẹ̀ wo ló ń sìn ó ní kọ́ fún nítorí ọlọ́run pé nǹkan báyìí báhun sì má béèrè má lọ́ọ́ jàárọ̀ ẹ̀ kì bá béèrè mẹ́wàá tó bá jẹ́ pé yọ̀ọ̀kan lọ bá ní fún un tó bá wáyé tó lè gbà ń mọ̀ràn torí àwọn àmì yìí máa wá tọrọ nǹkan téèyàn máa rí pé kéèyàn ó fún wọn ó dàbí ìgbà téèyàn bá ti wọn jẹ pé lúrẹ yìí kí ló ń ṣẹlẹ̀ ọ̀ lọlé ẹ̀kọ́ rárá ni ìdíwọ́ wo lọ ní torí mo mọ̀ pé bọ́ ṣe wá lónìí yìí ọ̀ọ́tún nílé wá lọ́la lọ́dọ̀ mi kí ni faru ti tọrọ fún rú rẹ ẹlòmíì máa nídìí bọba fún ní nǹkan pé bá sọ̀rọ̀ ọ̀rọ̀ tó bá sọ ọ́n ọ́ nílá dá lérí ẹ̀jẹ̀ owó tó fún lọ kì bá tiẹ̀ purọ́ ọkùnrin bíi ṣe ń wọ yìí kí ló ń ṣẹlẹ̀ gan-an kí lóko ọmọ tọrọ ọmọ níyàwó ọmọ bímọ ọmọ rẹ ló tún bọ́ lórí pọ́ ń tọrọ sọ́n tó ń ṣẹlẹ̀ tó bá wọ́n ṣe pé wàá ṣe rírọ̀ àwa yìí èyí tó yá jù ní ọ̀nà tẹ ẹ̀yìn olówó lè gbà ran ẹni tí àwọn tí bá ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ ó rí ohun ti lọ kíní kan torí ẹ gbogbo nǹkan làwọn èèyàn máa ń rọ sí ọ̀rọ̀ ogun ìdílé kí lè nílé yìí ìwọ nìkan ni wọ́n wá káàkiri àfa sọ́n ti ń ṣe ọ́ sọpọ ọlẹ sọpọ ọlọrọ ju àbí kọ lè bínú torí ẹni tó bá ní gbẹrẹgẹ ò lè kọsẹ kò ní fẹ kẹni kan ránṣẹ bí sísá bá wá dànù pọ nísìnyí ọ lè kọsẹ printing ọlọrun sì kò sáà printing bíi ọ lè kọsẹ electrical wọn ò sí bí ọ lè kọsẹ yàtà paper wọn ò sí bí ó dáa sọ le kọ driving ó bá lọ́wọ́ kọ̀tọ̀ ẹ mú lọ sí driving school má kó owó fún o torí kò ní wá mọ yóò sì náwó ni sanwó ìdajì owó bẹ́ẹ̀ ni yé bá ṣe ń kọ́ sí ẹjẹ́ máa mọ̀ tó bá dàwọn akọ tó bá mọ̀ dáadáa gbadáfin lẹ́sẹ̀ sí fún ọ̀dà lókòwò láéláé nìyẹn. Allah akbar. Okòwò tó yá tí ẹ̀yin olówó tẹ lè tètè gbà dìde lọ́dọ̀ ọlọ́run ní àwọn taraba ní nìyẹn èyàn kì í dàgbà driving Nàìjíríà ni àwọn ọmọ tí wọ́n wà kó wà ni wọ́n fi sọ àwọn driver di rọ́fíà kìí ṣe bẹ́ẹ̀ ìwàkuwà tí àwọn ọmọ onímọ́tò ń wà ó jẹ́ kí wọ́n máa fojú rẹ̀ wo gbogbo àwọn tí bá dẹ́rẹ́bà ni ọ́ àwòsùnmílàì kò rí bẹ́ẹ̀ yàrá àdúrà dẹ́rẹ́fà ló ń wà á. Allah akbar. Bẹ́ẹ̀ ni ọba. Goodluck àti Jonathan papọ̀ dẹ́rẹ́fà ló ń wà á. Allah akbar. Bàbá Gana Kéńgébé dẹ́rẹ́fà ló ń wà á. Allah akbar. Ìtí àwọn kan bá ń ṣe ẹ mẹ́tẹ̀ka kò diwa alùpàá ni ó ní láyéjìrì mà án nàkó sànà ànà káwomi ala ala tàdínú ìdílù wà kọ́rọ́bù lè takuwa ìwàkíwà táwọn kan hù ẹ mẹ́tẹ̀ kó sẹ̀yìn dẹni burúkú inú tí wọ́n dábì yín ẹ̀yin olówó kò sí ọ̀nà tẹ́ ẹ lè má gbà nísìnyín bí ẹ̀ka bá wá bá yín tẹ́ bá máa ná 10,000 yóò gba dúrà fìlànṣẹ sí ẹ tó sì wù tí ó máa wà dáadáa ẹ dá lókòwò láéláé nìyẹn
ṣùgbọ́n níjọ́ ẹ̀kọ́ tó bá kọ́kọ́ wá kọ́lọ́hún má jẹ́ kọ́kọ́ kọ́rùpọ̀ kan ara pé n ó fún ọ lówó ní ìtọ́ lè fi jẹun lónìí ṣùgbọ́n sọ̀rọ̀ ìgbésí ayé rẹ fún wa tó bá jẹ́ ń tá a lè ṣàgùn sí. Ọ wá kàálẹ̀ mo rẹ́dì láti sponsor ẹ printing electrical abẹ́lẹ́tẹ́sà ni pépà bó lẹ́sẹ̀ ń pè ìtẹ́ta pépà mẹkaníkì mẹkaníkà tó bá dẹ̀ tó kó n fẹ́ kéwú àwa náà a fò ní sí kwara síbi tó bá yẹ pé kéwú tó bá dẹ̀ ní fídíò ló ń fẹ́ ṣe ló fẹ́ ṣe kò ní ṣe yìí ntì ọ̀nà ní kẹ́ ẹ má gbà bẹ́ẹ̀ bó bá yẹ pé ọgọ́rùn-ún tẹ kú láyé òpin ìgbà tí n bá ń ṣiṣẹ́ tí fi ń rówó ẹ mà ní kọmíṣàn lérí ẹ. Allahu akbar. Àìlé ẹni ó bá wa tọrọ kókó tó pé èmi tó wá báyìí gbogbo wa ọlọ́ọ̀ni gbogbo wa tálákà ọlọ́ọ̀ni wa ṣùgbọ́n tèmi yẹ ju gbowó nítọ́ fi jẹun lénìí ṣùgbọ́n kí ni bó ni ìgbésí ayé rẹ rí tó fi rí báyìí torí ọmọdé ni ẹ ọ gbọdọ̀ máa tọrọ lọ èyí ń dáfọ́ méke bàgbàlagbà bá wa tọrọ lọ́dọ̀ ẹni àìbéèrè kínní kan tó ní ti ń báyé bọ̀ tipẹ́ Allahu akbar. Ẹ dákun jẹ mọ́ ṣé bẹ́ẹ̀ bá bá tẹ̀ tó báyà ní sàánú ṣé ìlú ti tálákà ń lé sí lójoojúmọ́ yìí. Tẹ́yìn olówó tẹ bá lẹ́ẹ̀ ní sàánú ṣé ìlú tíjọba àpapọ̀ ti ń dá títí ń dòsì sẹ́lẹ̀ ẹ gbọ́rọ̀ ẹni gbogbo àgbáyé ìjọba àpapọ̀ ń dòsì sẹ́lẹ̀ tí ṣe ti ń dòsì sẹ́lẹ̀ ká má wà ní àwọn oníṣẹ́ aládàáni tó yẹ pé iye yẹn tí yóò bá gbà yóò ti sírò iye tí yóò jẹ ọ̀dà ọ̀nà wo ni ìtọrọ ajé fi wá dínkù bí àwọn ìjọba orílẹ̀-èdè yìí tí wọ́n bá pe àwọn èèyàn láti kọ́ wọn bí wọ́n ti wa mọ́tò tí wọ́n gba dáńbẹ́lẹ́ tí wọ́n dẹ̀ fún wọn lófin tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ìjọba àwọn fúnra ni wọ́n ń wà wọ́n lófin ìlú torí kò sí àwọn aláìríjẹ aláìrímú láwọn ọmọ kékèké wọ́n ti pọ̀ nínú ìlú yìí kọjá àfi tí wọ́n bá máa pa wọ́n dànù lókù. Allahu akbar. La ilaha illallah. Àfọlàmọ́ mọ̀ ibẹ̀ lọ́wọ́. Sallallahu alayhi wa sallam. Gbogbo wa yìí pátápátá àwọn ọmọ wa ọlọ́run ajé wọn gbẹ̀kọ́. Ami. Ọlọ́run oníjẹ wọn lọ́mọkọ́ mọ. Ami. Gbogbo àwọn tó wá jẹ́ pé kálukú ti wá bá rẹ̀ bó ṣe bá rẹ̀. Allah. Kọ́lọ́run wọlá erílẹ̀-èdè yìí. Kọ́lọ́run tó kálukú wọn ṣe. Ami. Mẹ́lẹ̀ wọn fẹ́ máa panú àwọn yẹn. Allahu akbar. Ṣùgbọ́n ẹ gbọ́ pé Lagos State wọ́n ti dá àwọn ilé ẹ̀kọ́ sẹ́kàn lẹ̀ mo gbọ́ firi níjọ́ oníhìn mo gbọ́ firi lórí kíní níjọ́ oníhìn kọ́lọ́ mọ́sá fún wọn sí. Amina. Kọ́lọ́ kó ṣe kí gbogbo àwọn ìjọba ìpínlẹ̀ Èkó náà káàánú ò lè máa ṣe bẹ́ẹ̀. Amina.